wọ́n kidnap chief imam of Babanla ní Kwara State àtẹ̀yàn 9 àwọn ajẹ́mẹ́wàá láti last month. Wallahi tallahi mi ṣe gbọ́ láàárọ̀ yìí ni bí mo ṣe ń gbọ́ láàárọ̀ yìí tó pè mí láàárọ̀ yìí àwọn làwọn send message sí mi láti inú àwẹ̀ mo wá lọ wo message ẹni yẹn tó tọ́ mo wá rí pé bẹ́ẹ̀ ni wọ́n làwọn kidnapper fẹ́ gba 50 million naira. Àwọn wá bẹ̀ wọ́n má jẹ́ kí n sọ̀rọ̀ jù ẹ jẹ́ kí n pe àwọn tí ṣẹlẹ̀ sí nípa wo níjọba wa kó gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní Kwara State pàápàá jùlọ the executive governor of Kwara State Malam Abdulrahman Abdulrazak. Abẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba àfi títóbi Ọlọ́run ọba àfi bẹ̀yìn àfi agbára Ọlọ́run àfi bẹ̀yìn àmọ́ bẹ́ẹ̀ ń gbìyànjú o ẹ̀yin tẹ́ súnmọ́ ìjọba ní Kwara ẹ gbàgbé ẹ eléyìí sọ̀rọ̀ èmi ní PDP èmi ní APC èmi ní ADC èmi ní igbá èmi làwọn tẹ́ ń torí ẹ̀ bára yín jà tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń kọjú síra yín tẹ́ ẹ̀ wá mójútó ọ̀rọ̀ àwọn aráàlú. Èmi ní APC èmi ní PDP èmi ní ADC ìyẹn lẹ́rán ẹ̀rán ọ̀rọ̀ àwọn aráàlú. ó kékeré àwọn èèyàn sọ̀tàn àdìrí sọ nísìnyí láti last month wọ́n gbé chief imam of Babanla wọ́n dẹ̀ gbé èèyàn 9 pẹ̀lú ẹ̀ láti last month. Gọ́fúnà ìjọ ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín àmọ́ pé ẹ̀ ń ṣe àwọn ọ̀nà tá à ń rí àdèmọ́gbẹ́ ń gbìyànjú lórí ọ̀rọ̀ àwọn security náà àmọ́ kò tó sáà kò tó rárá. Àwọn pípù yìí ò gbọdọ̀ lágbára jùjọba lọ. Ṣé bí tá à ń gbọ́ ni pé ìjọba amúnimóògùn nǹkan tá à ń gbọ́ nìyẹn wọ́n ní ìjọba amúnimóògùn kí wọ́n lóde tó ògùn wa mú ìjọba. Ṣáwọn nǹkan fi kidnapper yìí kọ́ máa fi kidnapping tó ń ṣe yìí àwọn kidnappers tó ń fi kidnapping wọ̀nyí sọ fi ń ṣe business ni. Mr. Irumolenla Agbawo, don't judge me by Facebook name. I'm a good Muslim that is native Dr. Ade kidnap only Muslim. Instead for us to fight against general illegal killings and kidnapping, we are talking about only Muslim people that was kidnapped. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí only Muslim. Kò sẹ́ni tó sọ̀rọ̀ lórí only Muslim, my brother. Ẹ ṣẹ̀ṣẹ̀ join program ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ join program ni. Ẹ bá farabalẹ̀ kẹ́ listen ẹ bó tá ń sọ. Wọ́n kidnap Christian, wọ́n kidnap Mùsùlùmí, wọ́n okay ìròyìn kan tó tún jáde láàárọ̀ yìí ní Kaduna àwọn kan ṣe wedding wọ́n dẹ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n dẹ̀ lọ pa wọ́n síbẹ̀. Gbogbo àwọn guest tó wá síbi wedding yẹn wọ́n dẹ̀ pa wọ́n. Ṣé náà tí wọ́n pa yẹn ṣé Mùsùlùmí nìkan ló wà bẹ̀rẹ̀ àbí Kaduna jẹ́ Muslim state? Tẹ́yìn yẹn bá wọlé sórí social media ẹ jọ̀ọ́ try láti farabalẹ̀ kẹ́ wo content tẹ́ni yẹn ń sọ kó tó di pé yẹn comment. Ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni a sọ̀rọ̀ ẹ̀sìn níbí a sọ̀rọ̀ ẹ̀sìn níbí à ń sọ̀rọ̀ ara wa ni ara wa ọ̀rọ̀ ìjọba là ń sọ ẹni tí wọ́n kidnap nísìn òun là ń sọ ṣebí ní Kwara náà ni bóyá wo sí àbíbo náà ti wọ church náà ti pa àwọn èèyàn ní Kwara náà ni àbí ẹjọ́ ta ló wá ti ìlú yẹn ìlú tí wọ́n ń ṣe service lọ́wọ́ lọ́jọ́ Sunday ẹjọ́ ta ló wá ti orúkọ ìlú yẹn Kwara wa náà ni ó sí àbíbo ni sometimes last 3 or 4 months ẹ̀rùkú adáfún yín ẹ̀rùkú ṣé bí wọ́n bá wọn church àwọn pastor àtàwọn ìyá oníyàá ni wọ́n sìn wọ́n jọ́sìn wọn lọ́wọ́ nílànà tí wọ́n náà wọ́n bẹ̀ náà pa wọ́n pa àwọn èèyàn wọ́n gbé àwọn èèyàn lọ kó tó di pé Ọlọ́run wá ṣáà dá wọn padà. Àwọn òbújọba o àbújọba o à ń rawọ́ rasẹ̀ síjọba ni o ìjọba àwa ara wa ni o a lè tó jẹ́bẹ̀ Muhammad a lè torí pé a ní freedom of speech láti lè sọ̀rọ̀ láti wá máa takú ìjọba àbí láti máa bújọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ tó jẹ́ àwọn tó ń sọ̀rọ̀ lórí social media á dá kó apply wisdom ẹ má jẹ́ kí kọ́mẹ̀ntì àwọn èèyàn tiẹ̀ má jẹ́ kí kọ́mẹ̀ntì àwọn èèyàn kó tiẹ̀ débi wípé ìwọ gọ́gọ́ fún ara ẹ wà lọ kó sí páńpẹ́ ìjọba ó lẹ́ni tó máa gbà ilẹ̀ o ó lẹ́ni tó máa gbà ilẹ̀ táwọn kan bá kọ́mẹ̀ntì tí ò bá tẹ lọ́rùn blọ́ọ̀kì wọn má torí pé wọ́n ti ń kọ́mẹ̀ntì àwọn kọ́mẹ̀ntì tó ń kọ́mẹ̀ntì yẹn tó rí pé wọ́n ń kọ́mẹ̀ntì yẹn fake profile ó mọ́lé wọn ò mọ́ná wọn
ó mọ ilé wọn ó mọ náà wọn mọ̀jẹ̀ kaba yé rẹ jẹ́ mọ̀jẹ̀ kada gàrí mọ̀jẹ̀ kada ẹ̀pẹ̀ sí gàrí ẹ̀ ẹni kò lè ti àwa ohun tá a bá sọ àwọn òbújọba wa bú yín o à ń sọ̀rọ̀ fún yín ni eléyìí tí wá di ó ti pọ̀ eléyìí ti pọ̀ jù ó ti pọ̀ jù àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì ọkàn wa ò balẹ̀ pàápàá jùlọ ìjọba Kwara ẹ wá nǹkan ṣe sí nǹkan yìí o ẹbí láìpẹ́ yìí náà gbogbo àwọn yẹn sákùn lé Kwara wa yìí náà ni tí gbogbo àwọn èèyàn tí wọ́n sákùn nílùú tìlú dáwóró bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ èèyàn wa ìlú dáwóró létà nígbà táwọn èèyàn sákùn lù tán sákùn nílé ló wá di wípé wọ́n ṣẹ̀ tí wọ́n lọ announce ìjọba ní ẹ máa padà bọ́ nílé o kò sí wàhálà mọ́ olótó wọn ṣẹlẹ̀ yìí o àwọn kidnapper láwọn máa gba 50 million naira gbogbo community wọn gbìyànjú wọn try wọn bẹ̀ wọ́n làwọn gba 10 million naira ẹ máa gbọ́ o wọ́n wá bẹ̀ wọ́n tán o wọ́n wá rẹ́sì 8 million naira wọ́n wá kó 8 million naira fáwọn kidnappers làwọn kidnapper bá gba 8 million naira náà bá yarí pé 50 million làwọn bẹ́ẹ̀ gbà o imam àtàwọn 9 others wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí o nínú 9 others yẹn kí ṣe mùsùlùmí nìkan làwọn tó wà ń bẹ̀ o ọlá pé imam jẹ́ olórúkọ láti táìtù ẹ̀ ní chief imam of baba ńlá o gbogbo ìlú ti tú tán pátápátá Òrùàgọ́ same thing Òkè Ọ̀yá bẹ́ẹ̀ ni Òkè Ọdẹ bẹ́ẹ̀ ni ọmọ Ìlọrin làwa amẹ́jà rò pé gbogbo àwọn ọmọ ìyá wa làwọn tó kù níbẹ̀ yẹn wọ́n àbá kidnap yẹn ńlọrin tí wọ́n rí èèyàn gbé ńlọrin torí pé ńlọrin jẹ́ kíní ó ṣe bá ó ṣàwò àwọn ìlú tó kù ńkọ́ ibi Kwara náà ni. ìjọba máa bẹ̀bẹ̀ ní wàláyé àṣàkọ wàláyé àṣàkọ akọ̀wé tí a náà fẹ́ ṣe agbára wo la ní ṣé agbára wo la ní kí ni nǹkan tá a ní táwa sọ pé alágbára tó bá jẹ́ pé Kwara wà nìkan ló ti ń ṣẹlẹ̀ ayọ̀yọ̀ gbogbo Nàìjíríà ní kíni ti ń ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ dé sáìdì nọ́ọ̀tì náà ẹ máa gbọ́ àwọn ìròyìn burúkú àwa jíjọ́ kan rí láyé wa ní Nàìjíríà yìí káwa gbọ́ ìròyìn tí ó dùn mọ́ wa nú káwa gbọ́ pé lẹ́ni o adúpẹ́ fọlọ́wọ́n bá o ají ní Nàìjíríà lẹ́ni o epo máa wálẹ̀ tán pátápátá àmà tí epo 15 naira àmà tí epo ní 500 naira àmà tí epo ní 1000 naira àjírí ká gbọ́ ìròyìn tó máa dùn wá nú àti ìròyìn tó máa bà wá nú jẹ́. ká ní economic ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé látara ìyàwó nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé pé ń wà fẹ́ẹ̀ ti gbogbo àgbáyé ṣùgbọ́n ẹ dákun torí tọ́lọ́run ẹ jọ̀ọ́ ìjọba ìṣàánú wa àwọn senators ẹ mọ iye àwọn aláwáǹsì tó ń gbà ní house of representatives ẹ mọ iye tó ń gbà ní wọ́n á gbowó portfolio wọ́n á gbowó sinmi wọ́n á gbowó wardrobe wọ́n á gbowó gbá wọ́n á gbowó àwo wọ́n á gbowó gbá wọ́n á gbowó àwo wọ́n á gba oríṣiríṣi nígbà lómi ò jẹ́ láàárọ̀ yìí ẹlòmí ò ní ẹlòmí àtàwọn ọmọ ẹ̀ wọ́n jí pẹ̀lú ìbànújẹ́ láàárọ̀ yìí tí ò sí tí wọ́n jẹ irú àwọn kékèké yìí nísìn àwọn tá a jẹ́ àwọn kékèké yìí ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí ẹ dákun ẹ má misquote mi o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o ẹ má misquote mi o ẹ dẹ̀ má ṣe mi gbọ́ o mo bẹ̀ yín lórúkọ tọ́lọ́run ẹ jọ̀ọ́ àwọn kékèké yìí tá a kiri parí pátápátá yìí láàárọ̀ yìí èèyàn tó ti mẹ́sẹ̀jì mi àwọn òní táwọn fẹ́ jẹ wàláì mo yé wọn tí mo dẹ̀ fún wọn ní tí mo lágbára láì gbowó lọ́wọ́ ìjọba láì gbowó lọ́wọ́ gọ́fúnà láì gbowó lọ́wọ́ chairman local government kan chairman local government tó bá fún mi lówó kó jáde kó sọ̀rọ̀ ìjọba tó bá fún mi lówó kó jáde kó sọ̀rọ̀ àwọn kékèké yìí nìyẹn o àwọn èèyàn wá pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ẹ̀kan rẹ̀ lómi lórí social media tẹ́ ń rí ni lórí TikTok ó ń pàrọ̀ onírọ́ ni o ó kàn fi ń pàrọ̀ onírọ́ ni o wàláì depression ti ń bẹ lára ẹlòmí ti fẹ́ yí lórí fẹsẹ̀ ẹlòmí ó ti fẹ́ sọ ẹlòmí ìdúwèrè ẹ má blame ẹlòmí tó bá comment bí ò ṣe dá o nígbà míì o ẹ má blame ẹlòmí tó bá comment bí ò ṣe dá o nǹkan ti fẹ́ yí lórí ni o àdàlà níjọba election ló tún bọ̀ yìí ní sẹ́ àmọ́ sáré gírígírígírígírígírí ló jẹ́ kí n sọ fún ẹ ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ PDP kì í sọ̀rọ̀ APC kì í sọ̀rọ̀ ADC kì í sọ̀rọ̀ ọgbà kì í sọ̀rọ̀ àwo ọ̀rọ̀ tó kàwá ní ìjọba Kwara abẹ́yìn chief imam of Babanla and 9 others ẹ dìde ẹjọ́ minister of power ẹ kú iṣẹ́ o minister of power Adélábù Pẹ̀kẹ́lẹ́ Mercy ẹ ṣeun à ń níná ni iná ojoojúmọ́ là ń níná ojoojúmọ́ là ń níná wọn múná wa lọ rí rárá ojoojúmọ́ báyìí là ń níná
àwọn sáré gidigidi wọ́n ti múná dé up nepa down nepa ní Nàìjíríà. Bàbá náà dẹ̀ tún campaign jẹ́ òní pé ká fọkàn balẹ̀ tó bá wọlé 2027 iná máa mọ́wọ́ dúró lọ́dún wo bàbá lọ́dún wo ó gbàdé bá wọlé 2027 kí iná tó mọ́wọ́ dúró bàbá ẹ dákun bó ṣe náà nìkan lè bá ṣe fún wa ó bá pè wá ẹ mọye àwọn wẹ́dà àwọn tó ń ṣe wedding kìíní tí wọ́n pé iná lẹ́lòmíì fi ń jẹun láyé iná yìí òun ló mẹ́lòmíì survive ẹ bá lẹ́lòmíì tó sùn sí ṣọ́ọ̀bù ẹ̀ nígbà tí òrówó jẹnẹrétọ̀ ẹlòmíì òrówó jẹnẹrétọ̀ gan kò rówó epo gbogbo nǹkan wa dojúrú wà bí ẹsẹ̀ télọ̀ yẹn má bínú ẹ̀yìn télọ̀ o. àwa ti níná gbẹ̀yìn ní ilé tẹ̀míìsì ọlọ́run mọ iye ọjọ́ tó ti bá sí láǹgbẹ́nu ẹ́stéètì tó àwọn aṣíwò epo aṣíwò ìváítà aṣíwò bá aṣíwò àwo nínú tó lọ́ba tó ní joyè sáwọn gbogbo ẹ̀ gọ́ọ̀nà stéètì pápá jùlọ south west wáyé ṣe é sùn ni ṣùgbọ́n bàbá ńlá ni wọ́n kidnap o kẹjá ká pa àwọn aráàlú ẹ̀rọ tẹ̀ ti sú wa o Nàìjíríà alhamdulillah Nigeria my country to be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength, and to serve Nigeria is not by force. Hello, salaam alaikum. Wa alaikum salam. Ṣé dáadáa lẹ wá o? A ti pẹ́ fọlọ́run sá. Ẹ jọ̀ọ́ ẹ sọrúkọ yín, ẹ dárúkọ yín, orí prógrámù lèmi wà báyìí o, ẹ̀yin lẹ pè mí láàárọ̀ yìí àbí? Bẹ́ẹ̀ni sá, orúkọ tèmi ni Kabiru láti Babala. Ok. So láti last month láti jí bàbá ìmáàmù ọ̀dọ́ wa gbé. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa o. Láti last month láti jí bàbá ìmáàmù ọ̀dọ́ wa gbé ní àwọn kidnapper. So a ti wá gbìyànjú, gbogbo community ti gbìyànjú láti ẹ̀ ti gba bàbá ìmáàmù. So ìgbà tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ wọ́n ní ká mú 50 million wá. So àbáwọn abẹ́bẹ́ gbó ní àti fẹ́rí 50 million. Iṣẹ́ àgbẹ̀ náà ni gbogbo wa ń ṣe ń bíbí. Àwọn àgbẹ̀ yìí ní ẹ̀jẹ̀ ká róko dáhùn òróko lọ ẹnìkan kan ò ní owó lọ́wọ́. So àbáwọn abẹ́bẹ́ bàbá abẹ́bẹ́ wọ́n ní ká mú 10 million wá. Ẹjọ́ ẹ hold on ẹ̀yin èèyàn ìjọ ṣe ń gbọ́ wọn làwọn ò gbọ́ ìwọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa ẹ sọ̀rọ̀ sókè dáadáa ẹ tún ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa bí ṣe àìkú mbẹ bí fàmì ẹkú mbẹ ẹ̀hẹ́. wọ́n jí bàbá ìmáàmù wa gbé ní Babala. So wọ́n bá wa request 50 million. So bàbá request 50 million. a wọ pé gbogbo olówó pé bọ́lá fẹ́ 50 million. ọ̀rọ̀ ajé tààrí ṣe wọ́n jẹ́ tààrí ọ̀rọ̀ ajé kankan ṣe mọ́. gbogbo olú ẹnìbọ̀dọ̀ orúkọ lọ mọ́ ẹnìbọ̀dọ̀ orí kankan lọ mọ́. iṣẹ́ àgbẹ̀ṣe lọ́dọ̀ wa adáwà bẹ̀ wọ́n títí ẹni ká lọ mú 10 million wá. So bàbá ní ká mú 10 million wá abẹ̀bẹ̀ sọ́ọ̀tọ̀ ń sọ́ọ̀sì. So àwọn èèyàn náà dáhùn rẹ́sì owó ẹ̀ tó ní 2000 ẹ̀ tó ní 500 adáàfin wá rẹ́sì gbogbo ìlú ra wọn ó sì wọ 8 million. àwa gbé 8 million lọ fún wọn. gbàdá gbé 8 million lọ fún wọn wọ́n jẹ́ kó yé wa pé owó wọn ò tí ì pé. gbàdá kó yé wa pé owó wọn ò tí ì pé bàbá tá àjẹ́ kí bàbá ìmọ̀mù bá wa sọ̀rọ̀ bàbá ìmọ̀mù ní èlò la gbé wá a ní 8 million. bàbá ìmọ̀mù ní ó kù 2 million pé káwa mi ti pé tó wọn bàbá wọn ní 2 million tó kù wọn ò ní gbé àwọn kalẹ̀. bàbá mi sọ báyìí ó di àárọ̀ ọjọ́ kejì alẹ́ bàbá ìmọ̀mù pè wá ó di àárọ̀ ọjọ́ kejì àwọn bàbá wọn pè pé àwọn ò gba 10 million 50 million táwọn sọ wọn làwọn ó gbà nígbà tá a gbé 8 million wá báyìí fún wa kù 42 million. láti báńkì ní láti ń bẹ̀rẹ̀ wọn pé ká dáàbò wọn dáàbò àríkàlẹ̀ báyìí ṣe náà ni pé 42 million làwọn ó gbà. àwọn ọmọ bàbá kan wà láti jí gbé wọn bàbá yẹn lọ́wọ́ àánú ní ọ̀dọ̀ wa. so bàbá yẹn ọmọ rẹ̀ márùn ló wà lọ́dọ̀ wọn báyìí. La ilaha ọmọ márùn. ọmọ márùn bàbá yẹn márùn ló wà lọ́dọ̀ wọn báyìí. La ilaha illallah. so bàbá yẹn náà rẹ̀ sí 10,000 ní táìsì àbí 10 million ní táìsì ọ̀dọ́ wọn. wọ́n rẹ̀ sí 10 million wọ́n gbé fún wọn wọ́n yarí wọ́n ní àwọn òní kó àwọn ọmọ bàbá yẹn náà kalẹ̀ ni. so ẹ̀bẹ̀ là ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé ká gbà wá gbogbo ìgbìyànjú ká fi lè àti kàn sí ìjọba náà àti ṣe gbogbo ẹ̀ náà. ẹ hold on Mr. Kabiru. Yes sir. Láti last month yẹn máa jẹ́nu àwẹ̀. Bẹ́ẹ̀ni sà. Kí wàá ní àwọn ìjọba tí wàá bá yín ṣe sí lórí ẹ̀ báyìí? ní orí ọ̀rọ̀ ẹ̀wọ̀n tí bàbá ti kankan sí àmọ́ àti kàn sí wọn sáà bá àwọn ìjọba òfin báwọn yá gbogbo sẹ́wọ̀n wọ́n mọ̀ ṣe ní ọ̀dà káàdì náà lẹ́nu pọ̀jù ní mọ bó ṣe ń lọ. But ìjọba ti gbọ́ sí. ìjọba ti gbọ́ sí. Ok wọ́n dẹ̀ ní àwọn máa dá sí àbí? wọ́n dá sọ fún wọn dé wọn fún wa ní anything free back. Àwọn máa dá sí gbàjẹ́ ti sọ fún wọn àwọn ti ń pariwo báyìí. Gómìnà wa ní Kwara, the executive governor of Kwara State, Malam Abdulrahman Abdulrazak, Sadauna kọ́ni Sadauna Nderi of Ilorin Emirate. Ẹ̀dọ́ torí Ọlọ́run ìlú baba ńlá èèyàn 10 wọ́n ti jí gbé báyà bí. Ìmáàmù ló sì kẹwàá
imam lóṣù kẹwàá ẹjọ́ gọ́vnọ̀ abẹ̀yìn lórúkọ tọlọ́hun wọ́n dẹ̀ láwọn ti ọ́fíìsì wọlé lọ nígbà tí ẹ lọ ọ́fíìsì wọlé lọ. a kọ lẹ́tà sí governor's office. governor's office. government house gẹ́gẹ́ la mú lẹ́tà lọ àti kọ lẹ́tà sí chief security. ok bá a ṣe sọ yìí àwọn tó bá súnmọ́ gọ́vnọ̀ tó wà lórí ètò àwọn náà jẹ́ kí gọ́vnọ̀ wa kí wọ́n gbọ́ gọ́vnọ̀ ìjọ àwa náà ń pè yín Sàdáwọ́ Nàngèrè ìlú baba ńlá ẹ ṣeun bẹ́ẹ̀ sí bá wa kọ orúkọ wọn yìí Sulaiman Seikai SA ní fún gọ́vnọ̀ politiku gẹ̀gídé ní Abdulwasi ẹjọ́ ẹgbẹ́ ẹ̀sìn lẹ́yìn náà bẹ́ẹ̀ SA Abdulwasi Ọláyínká Aládìẹ Ọláyínká Abidin àbí yẹn mọ àwọn tẹ ṣàkọ yẹn mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ gọ́vnọ̀ náà ni ẹ dákun torí Ọlọ́run ìlú baba ńlá láti last month náà ti jí èèyàn mẹ́wàá gbé wọ́n ní bàbá kílẹ̀ kúrúkú bàbá tí wọ́n jí ọmọ ẹ̀ márùn gbé yẹn. olówó àánú. bàbá olówó àánú ọmọ márùn náà jí gbé lọ́dọ̀ bàbá yẹn la ilaha illallah tó abẹ́bẹ́ àpè ìjọba Kwara ẹ dákun ẹ bá wa dìde sí eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa dìde sí ẹ bá wa dìde sí eléyìí náà o gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ ìjọba ẹ dákun Ọlọ́run lọ́jọ́ ìní aṣàánú wa kọ́lọ́run kó gbàdúrà wa o kó yọ́nú sí wa